gbogbo ẹni ẹ̀nà wa ní àríyẹ please Italian churches and other police excuse this my grace. I want to mention this to my God this excuses. Ọ̀rọ̀ kíni kábọ̀ nígbà tí màá pé èyí alára gbọ́ láti má tọ̀ níbí láti wá kí gbogbo wa káàbọ̀ ẹjọ́ bá bàtọ́ pọ̀ ọmọ náà lọ. Èyí alára gbọ́ bàbọ̀ láti wá kí gbogbo wa káàbọ̀ fún ọdún wa náà wọ́n 2024. Ẹjẹ́ bá bàtọ́ dáadáa fún Ọ̀ṣunbùnmi Àríkẹ́ Ìfáṣemílórí. Ọ̀ṣunbùnmi Àríkẹ́ Ìfáṣemílórí Ahmed. Ẹjọ́ gbogbo àtàjọ náà ní kò gbogbo ẹ bá bàtọ́ fún Ọ̀ṣunbùnmi ọ̀sán. Ẹ bá bàtọ́ fún ọ. Lálẹ́ àkọ́kọ́ mo kọ́ ṣe bá Olódùmarè ọba akọ́lé ayé ọba àṣẹ̀dá ọ̀run ọba tó tẹ́ sọ́mọ̀ bí ẹni tí a ṣọ ọba tó jẹ́ kí ọjọ́ òní kó ṣe é ṣe ọba tí kò jẹ́ kí ojú kò tì wá tí kò jẹ́ kí gbogbo ìbọn wa kò di asán ìwúlẹ̀ mo ṣe kábíyèsí sí Olódùmarè lẹ́yìn eléyìí ni mo kí bàbá mi dáadáa bàbá mi alálùbáríkà bàbá tó tọ́ ọmọ bàbá tí kò sọ ìjà ọmọ lò bàbá tó gba ọmọ nímọ̀ràn bàbá tó fi ọ̀nà òye àti ọ̀nà ọmọ tí ń ṣe bàbá mi His Imperial Majesty Ọba Babátúndé Adéyẹyè Ẹnìtì Àkàndé Ògúnwùsì mo ṣe kábíyèsí mo ṣe kábíyèsí mo ṣe kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ọlọ́ọ̀fin àdìgúnlà bàbá mi ẹ̀ẹ́pẹ́ lásẹ̀ àríyí pẹ́pẹ́pẹ́ ẹṣin ọba báyìí yóò jogo pẹ́pẹ́pẹ́ báyìí irùkẹ̀rẹ̀ yóò di ọ̀kìnrin lágbára lọ́wọ́ Elédùmarè. Mo wá ń lo opportunity ti bàbá yìí mo fi kí gbogbo àwọn ọba ládéládé èmi ọmọ yín ọmọ ọbabìnrin Ọ̀ṣunbùnmi Àbíkẹ́ Ifáṣemílórí ní adé nílé mo fi ti orí adé mo invite gbogbo yín wá sí òde ẹ ò kọ ohùn mi ẹlẹ́ máa ṣùgbọ́n mi ẹ̀dẹ̀ ṣùgbọ́n mi ẹ jẹ́ kó yẹ mí gbogbo ibikíbi tí àwọn ìbádé wọn máa bá àánú pàdé mi lágbára lọ́wọ́ Elédùmarè àti àwọn aláyọ̀ ojú òní sí mi láì mo wá lo àsìkò yìí mo fi kí gbogbo àwọn ọba ládéládé tó kù tó wà bí mi ò ṣàfojúdi mi ò yọ ẹnì kankan sẹ́yìn pàápàá bàbá wa olórí ìṣòro bàbá mi ọba di ó kiri lọ́pọ̀lọpọ̀ ẹ̀pẹ́ lásẹ̀ gbogbo wa pátápátá ni mo kí o mo kí ìyá mi Ayọ̀lá ìyàwó ẹ̀gbọ́n mi bàbá mi Yẹmí ẹlẹ́bùú ìbọn ẹ̀pẹ́ lápèrè o mo kí gbogbo wa pátá àtàwọn ọmọ ògbóni tó wà ní wípé àwọn tá a ṣe tọdún yìí náà la ó ṣe tẹ̀sí ní a ò ní fi eléyìí ṣe àṣemọ ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run wọn á dúró ti gbogbo wa pátápátá gbogbo ẹnikẹ́ni tó bá lóko bí tá a máa gbé gbà a ó fi ṣe àtẹ̀gùn ní láṣẹ lágbára lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ àtọ̀ tá a fi bí mi nílànà yìí ogbó tá a fi bí mi nílànà yìí níjọ́ tí wọ́n sún wa kò sẹ́ni kankan tó mọ̀ bẹ́ẹ̀ náà ni yóò rí ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ó ṣe káábíyèsí o mo ṣe káábíyèsí mo ṣe káábíyèsí.
kábíyèsí o kẹ́yìn bàbá mi kádé kó pẹ́ lórí o